Alaafin o. Bàbá mi Akim Abímbọ́lá owó àdé mi o kádé kó pẹ́ lórí. Congratulations o. Ó yá mo ní kí làwọn fọ́ bá pè ọba o ọba láṣẹ ọba. Kí làwọn fọ́ bá pè ọba o ọba láṣẹ ọba. Ìtọ́mọ bá kọ́ ìtọ́mọ bá kọ́ ìtọ́mọ bá kọ́ ìtọ́mọ bá kọ́ mi ò lè dọ̀bálẹ̀ fẹ́ni tí mo jù lọ bí tọmọ bá kọ́ ẹgbẹ́ ni o bí tọmọ bá kọ́ bí o lè dọ̀bálẹ̀ fẹ́ni tí mo jù lọ. Bí tọmọ bá kọ́. Alaafin o. Bàbá mi Akim Abímbọ́lá owó àdé mi o kádé kó pẹ́ lórí. Congratulations o. Fún tòye yìí o gbogbo ẹ̀yin ọmọ yọ gbogbo ẹ̀yin ọmọ yọ Àtìbà gbogbo ẹ̀yin ọmọ yọ Àtìbà pátápátá pátá o kábíyèsí mi ọ̀wádé ẹlẹ́tù wọn nù bàbá mi ní ẹ̀tù wọn. Eléwu ètù wá kábíyèsí mi bàbá mi ní. Ọlẹ́wu ètù ni bàbá yín jẹ́ kó ṣe léwu ètù ẹlẹ́wu ètù ni o. Kò kí n ṣe eléwé ètò pa rárá.
ẹlẹ́wù ẹ̀tù wọn kábíyèsí mi o akímù mi ò máa bí n bọ́lá ọwọ́ adé mi kò ní bàjẹ́ o oníkadé kópa lórí ìrùkẹ̀rẹ̀ tẹ́rì yẹn kò dàbẹ̀rẹ̀ lọ́wọ́ bàbá mi o. ìlú Ọ̀yọ́ ò ní bàjẹ́ lọ́lọ́run lọ́wọ́n bá rẹ̀ mí sẹ́ o. Èkó máa ké bí èkó ẹyẹ máa ké bí ẹyẹ o. Ọmọ ènìyàn á sì máa fọ̀hún bí ọmọ ènìyàn sẹ́rẹ̀ mi ń sẹ́. Lásìkò tàkìmù yóò ọmọ Abímbọ́lá. Ẹlẹ́wọ̀ ẹ̀tù wọn. Ìlú oníbàjẹ́ ọmọ láéláé. Àgàn àtọwọ́ bò sùn wọ́n á fi ròyìn pọmọ lára nírẹ̀ ní àtàkùrọ̀. Ìrọ̀rùn tí ìdè òòrè mi ń sẹ́. Àlàáfíà tún ti dé. Ìrọ̀rùn tí ìdè òòrè mi ń sẹ́ sí ìlú Ọ̀yọ́ o. Àlàáfíà ti wọlé wá sí ìlú Ọ̀yọ́ òòrè mi ń sẹ́. Àsìkò bá wa kí mò ń yá Abímbọ́lá. Torí ẹ̀ tá a bá rántí ẹni tó ń bẹ láyé. Ká rántí ẹni fáyẹlẹ̀ kábíyèsí wa tó kú. Ọmọlámídì ooo. Apá ọ̀tún Elédùmarè ni ó bá dé sí. Gbogbo ìlú pátá ló ń ṣe lédè lẹ́yìn ẹ̀ o. Àdúrà mi lè yí fọ́ọ́bà tuntun tá a ṣẹ̀ṣẹ̀ jẹ́ o. Akímù mi ò máa Abímbọ́lá. Ọwọ́ adé ọwọ́ adé ọmọ ẹlẹ́wù o. Ọmọ ẹlẹ́wù ẹ̀tù o. Ẹlẹ́wù ẹ̀tù wọn kábíyèsí ni ìbá ni mo ṣe. Ìlú oníbàjẹ́ ọmọ láíláíláíláí. Gbogbo ọmọ ìlú pátápátá àwọn ọlọ́fọwọ́ sì sẹ́rẹ̀ mi. Láìpẹ́ yìí tí mo wá ìyẹn sí ìlú Ọ̀yọ́ o ni mo pariwo ni mo ní àfẹ́ kábíyèsí rẹ̀ mi o.
ó dẹ̀ rí bẹ́ẹ̀ sẹ́rẹ̀ mi ẹ̀rí pé ó yẹ ká máa dúpẹ́. Torí pé Aláàfin tẹ́rí yẹn náà kéré nínú ayé o kò kéré nínú Nàìjíríà tiwa rárá. Ta ló sọ pé Aláàfin wá kéré? Ta ló sọ pé Aláàfin kéré sẹ́? Nílẹ̀ Yorùbá tiwa. Kábíyèsí mi ìbà ni mo ṣe. Kábíyèsí mi mo máa kí yín o. Ìbà gbogbo máa fi. Ìbà gbogbo ìyá lọ́jà, ìbà gbogbo lóyè. Gbogbo ọmọ ìlú lọ́kùnrin lóbìnrin lọ́mọdé lágbà. Mo kí yín omi ò lólódì kankan. Torí mi ò tún ga tán. Ìyẹn sẹ́nikẹ́ni kájọ má ṣe fàájì yára wa lónìí Remi. Mo máa kí ìgbà àṣà mú kí ẹ sílé o. Tí n bá jáyé títí nílùú Ọ̀yọ́ ń bí mi ò jẹ́ gbàgbé onílé ńlá o. Aláàfin ní tòrótò ni o, ẹ̀jẹ̀ dẹ́rẹ́ mi ní Àyíndé o. Ṣẹ́rọ onílé ńlá pẹ̀lú èèyàn kan tí ń fẹ́ dárúkọ kọ́lọ́mbà ń tẹ̀sáfẹ́fẹ́ rẹ pẹ̀lú ìtùnú wáyìdì ni o. Ṣẹ́rọ àwọn méjèèjì o, àwọn eléyìí lọ kọ́kọ́ gbé mi dé ìlú Ọ̀yọ́ o. Àwọn tèmi náà ni o, torí pé wọn ò fi mí ṣeré èmi náà tẹ́rí ìyẹn mi ò lè fi wọ́n tá yín láíláí. Ẹni bá pọ́n nílé o là máa ń pọ́n lé, ẹni bá yẹ ní ìsìn o là máa ń ta fún. Onílé ńlá tẹ́rí ìyẹn kò fi mí ṣeré rárá. Lóòótọ́ mo jẹ́léré, mo lè kéré lọ́jọ́ orí ìsìn rẹ̀ mi ń sin Àyíndé. Ọjọ́ orí tẹ́rí ìyẹn kọ́ la fi ṣọ̀rẹ́ o. O lè rọ́mọ tó dẹ̀ kéré sí ẹ kó máa mú ní ọ̀rẹ́ rẹ o. Tó bá ti lọ́dà standing ní Àyíndé tó dẹ̀ lóhun tó dẹ̀ tẹlifíṣọ̀n rí ara yín o. Onílé ńlá àgbéga lọ́tùnlọ́tùn ni mo tọrọ fún ẹ torí ò ní tẹ́ torí ìwọ ò ní tí. Tó o bá wo wájú wà ríre níwájú, tó o bá wo ẹ̀yìn wà ríre, tó o bá wà pọ́ọ̀tù tó o wà pọ́ọ̀sì wà ríre níbẹ̀. Àrìngẹ́dẹ́ ń gbé mi rè a máa wá ẹkùn ni o. Gbogbo aburú tó wà nílẹ̀ ọmọ wo ti fò ẹ́ dá o. Mo ní gbogbo ibi tó wà nílẹ̀ ti fò ẹ́ dá o. Ẹ̀gbọ́n Mojísọ́lá mi náà màmá lónílé ńlá. Ẹ̀gbọ́n t'Aláàfin eléwédú àkútè ẹ̀jẹ̀ mi ní eléwédú. Lukumọ́nù ẹja máa gbọ́ lukú torí ẹ ò ní burú. Ẹgbọ́n tùnú lẹ́ẹ̀rí ẹ̀ ọ̀rẹ́ mi tó kú lọ́jọ́ sí. Ẹja Lukumọ́nù, Aláàjì Lukumọ́nù ọmọ ẹja o. Ibi gíga là ń bọ́jọ́ o. Èèyàn tó nílé ńlá mi abẹ́ mi àwọn kábíyèsí o. Àwọn tàkímù mi o, kábíyèsí mi o, Aláàfin ọmọ Abímbọ́lá. Ọwọ́ àdé mi kò ní bàjẹ́ o. Tọ́mì mo máa kíákíá máa ṣe àmà gbogbo Ọ̀yọ́ stéètì ìyọ̀wọ́ ẹ ló wà Tọ́mì. Lásìkò Tọ́mì ó ń yẹ wá ó tù wá lára o. Gbogbo nǹkan lọ ní ìrọ̀rùn o. Ayé ló máa jẹ́ Aláàjì Lukumọ́nù ẹja ó ń náwó ìtùnú o. Wáyìdì tó dẹ̀ kú lọ́jọ́ sí. Èèyàn nílé lámì èèyàn bèè màmá ní o. Máa gbọ́ ìtùnú. Ọmọ akígba Sàmú ń bọ̀ wá jọ torí ọlọ́wọ́n bá sẹ́. Ẹja Lukumọ́nù Aláàjì mi. Owó ọwọ́ ẹ̀ ò ní tán. Ò ní rí ìhùn gbé sọnù bí ó ṣe bí ọmọ o. Èèyàn kábíyèsí mi Aláàfin gbọ̀ngàn. Ẹ bá ń ṣe kábíyèsí o.
Aláàjì dúkú mọ́ èèyàn nílé ńlá mo tún ní ẹ bá ń ṣe kábíyèsí o. ọba kí ẹ. máa gbélé léwédún àkúté mo ní ẹ bá ń ṣe kábíyèsí fọba wa. káàdé kó pẹ́ lórí kírùkẹ̀rẹ̀ kó dábẹ́rẹ́ káṣẹ kó pẹ́ lẹ́nu. Ọ̀yọ́ di ìsànà mo máa kí ẹ sílé. èèyàn ti dòwú ìdòwú owó lówó máa gbọ́ o. èèyàn wá sí ọmọ wa sọ̀rọ̀ ẹ̀jẹ̀ rẹ̀ mi sí Àlùkò ní gbogbo wọn o. àwọn tẹ́ẹ̀rí yẹn wọn kì í fi mí ṣeré rárá. alájìlúkù mọ́nà ọmọ ẹ̀ já o. èèyàn onílé ńlá onílé ńlá ẹ̀gbọ́n Mojísọ́lá mi o. alájà náà Mojísọ́lá màmá tà mí ná. ẹ̀jẹ̀ dẹ́rẹ́ mi mi mọ̀ Àyìndé o. ilẹ̀ ń fọ́ bá pè ọba o ọba láṣẹ ọ̀dà. Mojísọ́lá máa gbọ́ òun lẹ́nu mi kì ní kò ní ṣe yẹ fún mi láíláí. ọmọ Mojírádé o ẹ máa wo Mojísọ́lá. dábùsì fún wáìdí nóbù mo kí ẹ sílẹ̀ o. èèyàn nílé lámì àbẹ̀ dábùsì fún Ìdòwú. Mojísọ́lá owó màmá mi ná igbó nígbọmọ lọ́wọ́ rẹ kò ní gbọ́kọ lọ́wọ́ rẹ. happy birthday to you o. ìwọ lọmọ lọ́jọ́ bí ẹni sẹ́. bẹ́ẹ̀ ni Ọ̀yọ́ di ìsáínà gbọ́n náwó. èèyàn táyé mi èèyàn lè máa ń gbọ́ mi dáadáa. ẹ̀yìn ìdè mi náà wọ́n ń kọ́. Mojísọ́lá mo kí ẹ níbẹ̀ ní happy birthday to you torí Mojísọ́lá àbúrò nílẹ̀ láàmú ní pé ọjọ́ bí a yọ. Láre má sùn. ọjọ́ bí a yọ. Láre sọ pé tí ní àyíkọ́ tó bá fẹ́ kó dá ẹ lóhùn ẹnjìníà jọ jẹ́ ń gbó oníjà sí yan dáadáa ní mọ́nítọ́. ọjọ́ bí a yọ fún Mojísọ́lá. ọmọ mora jẹ́ o ọmọ Mojulọ o. Nàdí àwọ̀ ọjọ́ bí ayọ̀ mọ́ra. Office man. Gbẹ̀ni ìbúra mọ̀ gbọ́nà. Ẹnu tírélà. Adébáyọ̀ àbúrò nílé ńlá ọmọ Adélàbù mi màmá ní. Adébáyọ̀ mi ọmọ Adélàbù àbúrò tó nílé ńlá ìgbésí ayé rẹ̀ ò ní lójúrú. àbúrò Mojísọ́lá mi màá ní o Mojísọ́lá màmá mi náà. èmi àṣepù bọ̀dún láyé nínú ọ̀la ńlá pẹ̀lú àlàáfíà sẹ́rẹ̀ mi o. ẹjọ́ torí ọlọ́wọ́n bá ṣe rórí stéjì mi o ṣe rórí stéjì mi yìí o kò sọ́ǹgì rárá ẹ lè dúró sísàlẹ̀ o ẹjọ́ ẹfẹ́ ni tó fẹ́ náwó sílẹ̀ tẹ́ni tó bá ti náwó bá ti ṣe tán òun náà á jẹ́ bọ́lẹ̀ wá báyìí o máa gbọ́ yọdí sáínà òun náwó lọ. èèyàn dókítà bíbù Ọ̀yọ́ di sára mi o ilé àgàgà mọ́ kí ẹ o. máa gbọ́ Ọ̀yọ́ di sára èèyàn tẹja máa gbọ́ alájí lukú mọ́nú mi ẹja lukú mọ́nú mi o àwòrán mi ń sin Àyìndé ẹja ègbọ́délé ewé dúró tó jẹ́ àkúté máa gbọ́. eléwédú àkútè bí ọba àbò mìíràn ló jẹ́. Tọ́mí ilé tọ́mí máa gbọ́ mi o ẹjọ́ torí ọlọ́wọ́n bá mò ń bọ̀ wá ná ẹjọ́ adáde mi sì ń yó mele.
o ìwọ náà wò wá tó ń wù wo bó ṣe ṣe lójú àgbo mi ń bí ariwo kọ́ ẹja fúnra wa ní space o jọ orí pé mo fọ́ understanding bẹ́ẹ̀ sọ̀rọ̀ ni o àdàkà àjọpọ̀nra wa lé. ọmọ agúnlóye 1 ọmọ ikú ọmọ àrùn o ọmọ ikú tí ikú ò gbọ́dọ̀ gbọ́mọ àrùn tàrùn ò gbọ́dọ̀ ṣe ọmọ akíngbà sàmọ́ kí ẹ o ọmọ akíngbà sàmọ́ ẹ̀jẹ̀ mi ni àgbàlàkáwà ọmọ akíngbà sàmọ́ kí ẹ níbẹ̀ yẹn ṣó dúró rẹ o ẹjọ́ onírẹ̀mí sì máa gbọ́ ọmọ akíngbà sàmọ́ ọmọ ikú ní ikú náà ní ti ikú ò lè pa ọmọ ikú bàbá yèyé ṣe o ọmọ àrùn tààrùn ò lè ṣe ẹjọ́ rẹ̀ mi ń sìn mí o èèyàn Gbajabiamila gbogbo Àbújá èèyàn Gbajabiamila ní gbogbo Àbújá o òní náà kọ́tọ́kọ́ tó ní kọ́sẹ́ àfà àti Tinubu àfà ni orí kó kan pariwo níbi tó ti náwó kí ló ṣe yé máa ṣe bí olóòórùn o ìwọ náà kó o pọ́nra ilé ìwọ náà ló jẹ́ kó máa bú wa pé agbo wa máa ń dàrú o ìwà tí wọ́n hùn rẹ̀ ń wù òun ló jẹ́ kó máa bú wa ọmọ ikú ló náwó ìwọ tó níwọ fans mi ìwọ ló jẹ́ kó máa bú mi bípa agbo rẹ̀ mi ò kí neat torí wọn náà ìwà tí wọ́n gán wù lágbo mi o ṣé mi eléré fúnra mi ni mò ń bá kọjá àbí wọ́n tó wá ló pọ́n mi lé tó ló fẹ́ràn mi o wo wá tí wọ́n ń hù lójú agbo má ṣe bẹ́ẹ̀ mọ́ kò dá o. ọmọ kígbà àṣà máa gbọ́ tọ́mì jọ̀wọ́ mọ̀ ń bọ̀ wá o Holyfield king of boys o èèyàn ẹlẹ́gbẹ́dẹ́ mọ̀ kí ẹ o ẹ bá ń tọ́jú ẹ̀ṣẹ́ gbọ́ láwọn tọ́mì Ọ̀yọ́ state number 1 ṣé tọ́mì ẹ̀jọ̀ rẹ̀ mi sì ni o ọmọ kígbà àṣà máa gbọ́ owó bàbá àbẹ́jì rẹ̀ o ọmọ kígbà àṣà ọ̀ka tọ́ba láṣẹ ẹjẹ tí gbé wọn náà rẹ mi Àyìndé o ẹjọ torí ọlọ́wọ́n bẹ́ẹ̀ má sọ àpò dàgbọ́ ara bí ìwà tẹ ẹ bá kí ń wù sẹ́ o níwájú eléré mìíràn kẹ́ ẹ má ṣe wù níbí o ọmọ akígbà àṣà òun náà wo ìlú Amẹ́ríkà ló mọ̀ ń gbé ọmọ akígbà àṣà o ọmọ ikú bàbá yèyé o ọmọ akígbà àṣà ọkọ̀ àṣàbí l'Amẹ́ríkà yìí ọmọ akígbà àṣà o. ẹ jọ àlàyé ẹ bá a fẹ́ nìkan yìí kọ sílẹ̀ ọmọ akígbà àṣà o owó ọkọ̀ àdúní ìyẹn l'Amẹ́ríkà yìí ọmọ akígbà àṣà rẹ o owó ọkọ̀ àṣàbí point of correction ọkọ̀ àṣàbí l'Amẹ́ríkà ọmọ akígbà àṣà o ìwọ ẹlẹ́jẹ̀ ti gbé wánu rẹ̀ mi ọmọ akígbà àṣà l'Amẹ́ríkà ọmọ akígbà àṣà o. ọ́fíìsì máa ẹnu tírélà. ọkọ̀ àṣàbí mi bèbí lọ́mọ. mo ní ọmọ akígbà àṣà o. ọkọ̀ àṣàbí l'Amẹ́ríkà o. ọmọ akígbà àṣà náà ara wa ni o. ọmọ akígbà àṣà ọmọ akígbà àṣà náà ara wa ni. ẹjọ́ torí ọlọ́wọ́n ò bá rẹ̀ mi o. ọmọ akígbà àṣà ló ná o. ọmọ akígbà àṣà owó ọwọ́ rẹ̀ ò ní tán.
ọ̀la lérè ò ní parun ọmọ akígbásá. ọ̀la lérè ò ní parun ọmọ akígbásá náà lè o owó ọwọ́ rẹ̀ ò ní tọ́sẹ́ ọ̀la lérè ò ní parun láéláé owó ọwọ́ rẹ̀ ò ní parun ọmọ akígbásá o ọ̀la lérè ò ní parun owó ọkọ̀ àṣàbí lamẹ́ríkà mọ̀ akígbásá ọmọ akígbásá rèé ọjọ́ ìdèrè mi ní àyíndé o. èmi ń lọ bá ẹ sọ pé onígbà o. ọ̀nà nagidi agídí àgbà kò lè tó tọ̀ mọ́. ẹ̀yin fáwọn. ìyàtọ̀ dájọ́ ìyàwó tó ń tẹ sàrẹ́jọ. ọmọ akígbàsá ló náwó. aláìkàlà ìyẹrẹ gẹ́lẹ́ ló ń ṣe. kó máa lọ ẹ kìlọ̀ fún. ọmọ akígbàsá máa gbọ́. bá ń sọ fún ọ wípé mo ní wípé wọ́n ń bá wọn sọ pọ̀ nígbà o. ẹlẹ́ nagidi agídí àgbà kò lè tó tọ̀ mọ́ lọ. èèyàn tó ń dájọ́ ìyàwó. ó ń lọ ẹ̀sà ẹjọ́ wàhálà ìtàlá ìyẹrẹ gẹ́lẹ́ ló ń ṣe. ẹ kìlọ̀ fún. ṣó kiri ṣó. bàbá àrùkà mi o. àdáde rẹ̀ mi sìn yẹn jọ̀wọ́ ẹ bá a bọ́lẹ̀ bàbá